Orin Dáfídì orí 64. Àdúrà ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún mi nítorí tí ènìyàn ń fẹ́ gbé mi mì. Ó ń bá mi jà lójoojúmọ́, ó ń ni mí lára. Àwọn ọ̀tá mi ń fẹ́ gbé mi mì lójoojúmọ́ nítorí àwọn tí ń fi ìgbéraga bá mi jà pọ̀. Nígbà tí ẹ̀rù bá ń bà mí, èmi ò gbẹ́kẹ̀lé ọ. Nípa Ọlọ́run ni èmi ò máa yin ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ni èmi ò gbẹ́kẹ̀ mi lé. Èmi kì yóò bẹ̀rù kí ni ẹran ara lè ṣe sí mi. Lójoojúmọ́ ni wọ́n ń lọ ọ̀rọ̀ mi. Ibi ni gbogbo ìró inú wọn sí mi. Wọ́n kó ara wọn jọ, wọ́n kíyèsí ìrìn mi. Wọ́n ti ń ṣọ̀nà ọkàn mi. San ẹ̀san iṣẹ́ búburú wọn fún wọn. Ní ìbínú, wọ́ àwọn ènìyàn náà bọ́ sílẹ̀ Ọlọ́run. Ìwọ ń ka ìrìn kiri mi. Fi omijé mi sínú ìgò rẹ. Wọn kò wá sí nínú ìwé rẹ bí? Ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Èyí ni èmi mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi. Nípa Ọlọ́run ni èmi ó máa yin ọ̀rọ̀ rẹ. Nípa Olúwa ni èmi ó máa yin ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ni èmi gbẹ́kẹ̀ mi lé. Èmi kì yóò bẹ̀rù kí ni ènìyàn lè ṣe sí mi. Ẹ̀jẹ̀ rẹ ń bẹ lára mi, Ọlọ́run, èmi ò fi ìyìn fún ọ. Nítorí pé ìwọ ni ó ti gba ọkàn mi lọ́wọ́ ikú. Ìwọ kì yóò á gba ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú, kí èmi kí ó lè máa rìn níwájú Ọlọ́run ní ìmọ́lẹ̀ àwọn alààyè.